Born actor, Segun Ogungbe. A car was hard and what? Segun Ogungbe. Men, you are it. A car was if it are why. Mr. Selim, a bada in Annika. A bada in Annika. Babolito, a bada don't take him no longer, bada. Segun Ogungbe to one is if it are why. A car was a barbie. The Batmotiki. Olori ebi fun mama wa olajire alake ati bola gugu ola iye ba wa no le olajire gugu ola olori ile temi ti so di olori ebi baka na mo ki mustaudin olajire gugu ola ara awon ti won di omo loogun ni yen ibi loogi gugu omo loogun to ma jo won je 98 e to je oju lowo omo gangan 60 ni ya bi kilo ta si ase ya yin lo bi en e wo we de niba ti so ku ya yin lan se a so ku yo ya e yin se a se ya yin lo ku ni se mo lo ku omo ye won ni gbogbo mo lo ku gangan je 60 awon omo mo lo ku je 38 gbogbo won je 98 papo awa group won ti mede awa group na wa mi o e mo fo o kilo ta si e wa pa mi se ba pin pe wa jeun ni a to ba mo ko gbogbo ina si re mo se afa Moki Bayo Olajire Olawuyi Bakana Moki Sunday Olajire Olawuyi Moki Abidemi Olawuyi Moki Yambo Olawuyi Moki Omawumi Olawuyi Moki Maria Olawuyi Moki Tony Olawuyi ati Tony Moko Ola Awon orukọ ma lo ku yoku ti won je 79 ti won be nbi mo fi orúkọ ìyáwó ọlájírí alákẹ́ ajiboye gbogbo ọlá ìyá òní pọpọf mo fi kí gbogbo yín lápapọ̀ mo bẹ̀ yín bá ń sọ àṣà àti agbófinró tẹ wà ń gbé we recognize your presence and we appreciate you.